wọ́n ní ìgbéyàwó àìkẹ́
On est comment c'est là la rivière? Comment c'est là la rivière? Ben, on est quand là, c'est coco là, on m'a mouillé à vous là. Ah, Chabi, cadavre. Ah ah. Kotni yo. Ah ah. Oh, so phone. Ah ah. Oh, sorry. Ah, oh, pardon. Baba, mais d'accord, j'ai un sorrow. Tora yi na legbe mi le lo bene dakun kini ti e to je wi pe o ja layan le leyin mi na ko si gbogbo ti mo se nu le baba mi ko da ni dakun se mi mo ba ti e je ni abi mi mo ko ba e ri bo ti lanu le o je mo je kisin ko si ole oju e dakun o e je nso olori ibu ara re ngba baba mi fe fun mi nle oni pepe si obirin ni mi dakun so lobirin e sori re ni so le bi e sori re baba mi fe tun fun mi ni oko ope to tobi oni kan mo fun mi o se je wi pe won ese kan re ranti ko si gbogbo o baba yi bi baba mi ba fe se kan iwo le lesu leyin mi esu o si onu le iwo arabirin to sara gbigbe bi ara eja to to legun yi o to je ko ri re pe e ki si sejo re ah apinke ah orun re re iya mi dakun bi iya mi ba wa laye seru wo yi tori aga aga yi bi ti mo ti ngbodo da ko seru re ni baba mi o fi saya eh dakun o ti e duwo na melo gan lo fi ju mi lo be ni bi won ba yojo ori re nu ojo ori mi melo lo fi ju mi lo tori pe oyan di o tete wa fe baba mi won wa ni kini se mi mo ni omo se yawo ni loju re bayi in se yawo bo si ni mo se loju re in si se leyin re ah ah inko se kan re kan ti mo se ri nkan re ayokan ti mo fe se in se ti o sintese be pogbon ke pogorun in se mo so fun oyinke olori ibu o ti ba pota ti o ti ba pota ti o ti ba gu o oju baba mi mu ti oyinke oju baba mi e to so nlo to baba mi je soro kon rada rada o so ara gbigbe baba da bi eje ile ogun nemi baba oyinke egbe duro ran ti ayin ke so si mi e se wa lori ijoko e ri kankan so ah omode nu omode layin ke ayin ke ni se won lo ni ke mi ma be ma se mi le le dua ah baba ayin ke iya mi iya mi iya mi omode ni o ga o ngba ta yin de si wa da mi joko si latoro ni si mo joko bi ira yin de Asabi dakun Ayinde ni mo joko de Ayinde Ayinde isa wo wa da no fe mi le o gugu n fe ma gbo ye ye ma bo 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 mo ne ti da mo ne ti o mo ne ti o e wo mo go da ide ba mi o ba mi o a mo ru ala la bu du mo bu la ba mi si Ayinde o ga o eh oro bi mi ni gbo abi o mo pe ko si n to nlo nu abai temi o ni gbo o fe se yawo o wa so fun mi ore re
la lo npe bo lo tin soro bayi se bi a so gbe yawo mi na la gbe dani emi atore mi an lo si oke odo lohun gbogbo awon eyan ani ki abere si ni fi won ka ki kan le mo pe ojo yawo mi ti ku dede a si ti ni ladehun wi pe a yodo re ka fi hun la to ba je ba won o ti tonu mi ah me mo fe fi won mi tele mi ki lo wa de Alors, on s'est dit que la vie de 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 la Non, eh, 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 eh,
ko pa yinketi ko wa yawo mi ko fi saya alabi to ba ye apara ni mo bon daru la sa mo kin pa ebi wara pa lasan ni arun ni wara pa lasan you law you law ati pe eja ma soro mi lojo mi mo lo le odi le na mo lo na ayinde wo ti mi lo je o to ro si koro Emi to je wipe ola ni gbeyawo mi. Igbeyawo mi o si du. So ori wo nti e. Sanyan ni owo. Iwo nti e. Ki wo wa die. So wa re yin ore mi. Gbogbo yin pata. A so ti n ba wo o n lajo wo. Jule bu ko wa ni ta ti wa ta ro. Iwo bye bye. Kwa pa die. Emi laughing.
lo Ainke Ainke mi o Ainke ma se ha to njoku de na njoku dai njoku de onje mo gba ko njoku de ti ma njoku se na na njoku yo ba mi mi bi ki bi ti yo ba lo ya ni yo ba Ainke mi o Or I deny your yemi monu leo. Lati be jomet anisin. O jeunule, Tomu, Orugon, Concosu. Have you come on me calling? Biolocale. Nitori, Yamaburuqua lagana. Yami. Me, Feba, and I'm going to get another gun. Ah, oh, another gun. Aye, Manikao. Aye, Pinagbe. Mon père, Belaro.
aye binu aluko won ku aluko losun aye binu kan won ju kan so mi aye binu yo won dayo mepe ngba te so arabirin yi dida kuda tan e tun ni ko wa lo pare iro le pa latoni lo tun yawere mo nitori pe ti kai loruko tan pe fa atema mi loruko tan pe sodara ogboro loruko ti so gonje atile jawe atoke wagbo loruko tan pe yin yami osa mafia bola ba tawo won bola ba soju de asu won awa la njojo sikrimidi loju de ba beli ko ma ba wo begi bi o da la ja lai likan ni mo ko won mo won ni ko ma sinfa ona won sinfa won tun ma sin won loni ni emi mo so be ha pele ha aye pele me kala ah amo gbogbo je yi wa ah ese ti mo nko bo gan mo ti mo ko mo ba je lodo re ni Bon, c'est un peu comme ça. Je suis un peu plus jeune. Il y a un peu de temps.
balẹ to wa ni sale odo un ile bamba to wa nbe ile to tobi to wa nbe yen ibe yen gangan ni ile re se pe eledua ti jogun le fun ile na a eledua o mo se o ese o ya wa a mo ri yin ba o e pe fun wa e kin to pada le emi nu dodo yin dede yin kiki ese mo dupe ese o ya wa o ya wa ese o A mo pe bo ni so lo gbogba ti mo npi o gbo tike lo ti an bo iwo na ni mo npi so lo ro mo ni se in re wa to ni o re wa po ki lo wa de to noju to fi mo ran o bi bo ni ife re ni pa mi bi o si irufe ranu ni to si mo pe ore re ike oni ololufe mi ati ti dajo pe awu sona a yo ma gboro ba gbo nkan ti a so yi pe ah dakunbo ah ti egbe na se mo ni mo ni fe re abi tam tam e damo re mo ni fe re ah nko ni fe re ah nparuo amo ọpọpọ kerikeri lorúkọ tá à ń pe ọjọ àtàrí gbọgbọgbọ lorúkọ tá à ń pe ìṣọdá pé fẹlẹfẹlẹ bonu lorúkọ tá à ń pe ìyá mi àyìnkẹ o gbogbo ibi tó bá yẹ kó o ti gbà yìn mo fi wárápá dé ọlọ́lá o kó o máa tẹ́ níbẹ̀. Onitikuti mo fọ ẹgbẹ ko ba mi mu ayẹ ko ba mi bẹrẹ si se ni gogogbon ko bẹrẹ si ma se were kari aye obirikiti yo Ah! Bon, c'est bon!
ma se mo olodun ti gbe onja ya ni do mo lo ayinde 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 ese yore o o si lo ni fe mi a se fe oju lo ni si mi o ni fe mi ninu yawo mi ayinke ayinke ki sejo mi ejo da wa ni mo gbiyanju koda mo wo ayinke mo binu si mi ayinde ayinde ayinke da ku mo binu si mi mo fe fori se kilo iwa mo fe fori se bawe eni ba le ti o kopo won lore ni ka o su mo mo ti mi san bi o ti o ja lo ni o ika o da e mama do